òtúbú ṣe bí wọ́n ló pọ́dún kan sí lónìí o. Bọ́sítà kó wá jó, bọ́sítà kó wá jó, ọmọ ọlọ́dún tí ń ṣọdún o. Ló kọ tèmi o, mo ní mo rí màá kọ́ dáyé o. Ọlọ́run ọ̀kan náà lànà ọ̀kan ló ní ọkàn títí ayérayé ìnípẹ̀ ẹ̀kún òjò minimini tí mára dẹ̀yàn. Yárọ́bì, mo ní torí Aláàjì Ọlásùnkànmí Akeem Òtúbú tó pọ́dún kan sí lónìí o. Mo ní bẹ́ẹ̀ bá a bá débi iṣẹ́ ṣíṣe là ń ṣe bá a bá débi iṣẹ́ ṣíṣe là ń ṣe. Mo láàbúrò rẹ ló gbé mi débi o, ẹ̀jẹ̀ rẹ gángan. Mo láàbúrò rẹ o, mo láàbúrò rẹ o. Mo ní bẹ́ẹ̀ náà ni o. Mo ní Olúgbénga Òtúbú. Mo ní chairman Bentu Ventures Limited ló gbé mi débi. Ó ní tí à ń ké voices, ó ní wá bá mi kẹ́gbọ́n mi dáadáa. Ó ní wá bá mi kẹ́gbọ́n mi rere o. Ó ní wá bá mi kí bàbá ni. Ó ní bàbá kú bàbá kú. Ó ní wá bá mi kí bàbá mi dáadáa o. Ó ní wá bá mi kí. Wá bá mi kẹ́ ń tó nífẹ̀ẹ́ mi. Ẹni tó ń gbọ́ tèmi lójoojúmọ́. Ó ní wá bá mi ká láàánú mi o. Wá bá mi ká láàánú mi o. Ó ní wá bá mi ká ẹ̀jẹ̀ mi o. Ó ní bá mi wí fún pé ò ní kú. Ó ní kí n wí fún ọ pé ò nínú. Ó ní kí n wí fún ọ wípé ò ní dàlámù tí ń jẹ lẹ́bàá ògiri. Ó ní wà á pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe pẹ́ o. Chairman Actub Aluminium Products. Ó ní wà á gbọ́ bí olúwọ̀wọ̀ tìrìwọ̀. Ó ní wò ní báwọn náà jà wéréwéré o. Ó ní wò ó mà ní báwọn náà jà wàràwàrà lọ́lọ́lọ́hún ọba. Ó ní ṣeré ò wá ní báráyé nínú. Ó ní ọwọ́ rẹ̀ ò wá ní kọ́sàlẹ̀ àpò. Ó lábùdí ní tó kú. Ó lábùdí ní tó sà. Ó ní lágbá ọlọ́hun ọba gíga gíga ló mọ̀ wá, ò ní jábọ́, ò ní tí, ò ní tẹ́. Ó ló wá ní tẹnu gbóbi ọwọ́ nílé ayé lágbá ọlọ́hun ọba ìṣeré ò ní báráyé nínú o. Mo ní bẹ́ẹ̀ náà ni o, bàbá Abu Sayọ̀, bàbá Tolú lọ́pẹ́ o. Bàbá Títí lọ́pẹ́, bàbá Adémiládé, bàbá Ọpẹ́yẹmí o. Mo ní wà lóhùn ṣọ́ọ̀dún o. Mo ní Olúgbénga ní Ìmọ̀rẹ̀lú, bàbá tó bí ọlọ́mọ oníjẹ̀bú gbó nílé o. Mo ní mo mọ kí ilé bàbá rẹ o. Wọ́n kì ọ́ bí ọlọ́gbọ́n ẹrú o. Mo ní máa kí ọ. Mo ní máa kí ọ bí oníwọ̀n gbọ̀n ìwọ̀n fa o. Mo ní ṣe bí wọn náà lọ́mọ wọn lálẹ́kẹ̀. Mo ní lókè sọ̀pin níjẹ̀bú gbó. Ọmọ lámúrẹ́ ẹgbẹ́ Òtúbú bọ́n. Ọmọ balógun dòdò ń dá wà. Ọmọ amọ̀nìyàn tán tinú ẹ̀ ló kù. Ọmọ túnra ṣe bí ìtẹ̀yẹlé o. Ṣé bẹ́yìn lọmọ orí mo dún sí àpè ọmọ lọ́jà gbó. Ẹ̀yin lọmọ sàlẹ̀ gẹ̀gẹ̀, ọmọ sàlẹ̀ gẹ̀gẹ̀ bí ẹni tí ò róbìnrin o. Mo ní bí ògún bí ọgbọ̀n bí ògún bí ọgbọ̀n bẹ́ẹ̀ lé bàbá tó bí ọlọ́mọ gangan. Ẹ̀yin lọmọ onígbò mọ̀ọ́dé máa ń dé o. Ọmọ onígbò mọ̀wọ̀ mọ̀wọ̀. Ọmọ onígbò kan àjòjì ò gbọ́dọ̀ o. Àjòjì bó bá wọ gbòòrò lé bàbá tó bí ọlọ́mọ gangan mo ló dẹni ẹ bọ́ra o.
kú mọ́lé bàbá tó bí lọ́mọ o ọmọ